Ekiti unu obina inu fi o olu ko ka ti bawo la mojo rooftop adewi ole ase la ma driver sin la ise gba a dupe lowo ba ya won ti ranti gboyin lati bi odun bi mewa sen ti arina asiko ton de wa nbe la gbo olohun won asase yori won ni rogun wahala le gbo la kaka won ire lo ma bo si oni ja sasan o asiko de won ranti wa yi ton ni won fe gba wa ninu okuku olohun a mi se oro aye won o a dupe olohun. Imole de o kuku parada. Imole de o.